Kidnapper, you good in kidnapping people. Now there's one they do local kidnapping. I get job for that. And these jobs, they are proven worldwide. So if you know how to kidnap, but you know they see people to kidnap, all those things, forget all this your home base. I get international work for you. This kidnapping, when I'll get almost like $30 million. Now they go pay una if I cash this person come. So if you be kidnapped, all those Boko Haram, bandit, Niger Delta militants, this one an opportunity for una to blow internationally. You understand? So now maybe the middleman. $30 million. And the person where they want make una kidnap come, so where they find, if you can do it, inbox me. The person where they look for, so those of them who never know the person. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wọn pa kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ. Tí ọlọ́dọ̀ ìsìn náà ní agbára lọ́wọ́ ìṣẹ̀dá. Ayé ọpẹ́ á kúkú máa yọ fún wa. Ìròyìn ayọ̀ àti ìdùnnú. Ìròyìn ayọ̀ àti ìdùnnú. Ìdùnnú tá a mú wá fún wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìròyìn ayọ̀ àti ìdùnnú tí a sanwó fún. Òun ni eléyìí. Èyí tá a fẹ́ jọ wò yìí. Mo mọ̀ wípé a máa rí wípé púpọ̀ nínú wa ló máa ṣẹ̀ṣẹ̀ máa mọ nǹkan tí a ti torí ẹ̀ ń ṣe nǹkan tá à ń ṣe, ti torí ẹ̀ gbé ìgbésẹ̀ tá à ń gbé yìí. Nǹkan ti fọ́, nǹkan ti bàjẹ́. Wà á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àṣírí yẹn bó ṣe ń tú, ojú àwọn èèyàn ńlá. Kí ló fà á ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í fi ara mi. And the male slave dungeons that we see has 5 separate chambers. This is the first one. We have the second, third, fourth, and fifth. And each chamber that you see at a time held 200 African men. 200 men occupied each of the chambers or each of the rooms down here. So together we had 1,000 African men who had to stay here for 3 solid months. And in here, their source of light and ventilation came from these tiny holes up there. That is where 200 men were getting light and ventilation for 3 solid months. There wasn't anything like electricity, so total darkness like this. And in the dungeons, they did everything here. When I say everything, I mean everything. They were eating, sleeping, defecating, urinating, vomiting, everything on the floor. The same floor was the place that they were sleeping. So here became a complete apartment for them. You can imagine yourself sleeping by your mess, sleeping by somebody's mess for a maximum period of 3 months. Imagine the heat coming out from the feces, the mosquitoes, the rats, the flies, the bats that were flying in and out from the dungeons. When you look on the floor today, you can see bent bricks with trenches or gutters. All these trenches or gutters that you see were created for the passageways of feces and urine of the captives. So then anytime it rains, the rainwater sometimes comes through these holes. It washes away the feces, urine from this chamber to the second. That is the ones in the second to the third. So by the time you get to the fourth and fifth, the whole place will be scattered with human feces. Actually, we have excavated this particular chamber. That is why we are seeing the original floor, the bricks. In the other chambers, we will not get a chance to see this type of floor because we have this original floor buried under this darkened floor. We had an excavation here somewhere around 1974 by a group of archaeologists from the University of Ghana, Legon.
They came to this castle for research, and when they entered the dungeons, they saw a huge darkened floor up to this height, and the whole place was smelling. They wanted to find out what has compacted to form these darkened floors, so then they decided to excavate. They excavated this chamber, and they finally saw this floor with the trenches. They took portions of the darkened floor from here to their laboratories in Accra just to be tested. And from the examination, they finally got to know that the darkened floor that they met here comprises of feces, urine, blood, sweat, tears, vomit, saliva, food particles that has compacted together with human flesh that has formed these darkened floors in the dungeons. You can see from the side that they left a small portion. Please get closer to see. This is a section of the darkened floor that they left during the excavation. You know, visitors will still doubt. That is how come they left this small area, just to show that this chamber was also covered with the darkened floor that you see. You have a question? Not really, no. It's so heartbreaking. Yeah, it is. Right. Let us proceed to the second and third chamber. You watch your step when coming out. Today, the Department of Justice and State Department are announcing a historic $50 million reward for information leading to the arrest of Nicolas Maduro. Maduro uses foreign terrorist organizations like TDA, Sinaloa, and Cartel of the Suns to bring deadly drugs and violence into our country. To date, the DEA has seized 30 tons of cocaine linked to Maduro and his associates, with nearly 7 tons linked to Maduro himself, which represents a primary source of income for the deadly cartels based in Venezuela and Mexico. Cocaine is often laced with fentanyl, resulting in the loss and destruction of countless American lives. The DOJ has seized over $700 million of Maduro-linked assets, including 2 private jets, 9 vehicles, and more. Yet Maduro's reign of terror continues. He is one of the largest narco-traffickers in the world and a threat to our national security. Therefore, we've doubled his reward to $50 million. Under President Trump's leadership, Maduro will not escape justice, and he will be held accountable for his despicable crimes. If you have any information to bring this criminal to justice, call 1-202-307-4228 or go online. Well, this is what go hard do. And I've been God, US. US go keep person, no. People president, now that they put $50 million. I know that some of them go say now $50 million they there. Why they say 30? Because I be middleman. I cannot give you the job. I go give you full $50 million. Me, we bring the job come, I get people I go settle. I go take $20 million. You understand now? Me where they give on the news now. So those of them are working. God, I beg you. President for another man country. The Trump, they toss him, they go, they put something for him, say, who be cash account? Say, because they na cartel, they say cocaine. And have one for no shy. So they cause problem to America like this. And the person they your country, you see the rule they go. You don't even win an election here, just now. Like say, America not to like the president. Now the other guy we and a contest now America like. There be all these problems. So all these kidnappers wey wan kill us. When I go they kidnap, they pepper me them to go buy 2 basket of garri corn with salt. Una they disgrace. Walk down. If I make kidnap this guy, I go give Trump. Money don't full everywhere. You understand now? And only $1 million. You know how much? That be 1.6 billion naira. So now times 1.6 billion or 1.5 billion times 30. You understand now? Forget about my 20. That 20, I know which I will use and do. You know, say I will settle people. You understand? So if you now take 30, I think you'll put 5 shares, so we'll take 15. This one go hard though. I wanted to deceive. God, I beg you, president.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. So ìgbà tó sọ pé Islam support religious tolerance mo ní ha ò lè bẹ̀rù Allah understand so anyway ẹ jẹ́ ká kọ́kọ́ ka Quran fún wa náà ká gbọ́ Quran ọ̀rọ̀ Allah a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim qul ya ayyuhal kafirun لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين Masya Allah, Allahu Akbar. So, nínú àwọn verse tó máa fi ń tàn wá nìyẹn. Nínú àwọn verses tó máa fi ń parọ́ fún àwọn ẹ̀kọ́ Islam accept religious tolerance. You understand? So, fáfáà ní àwa tá a ti wà tired of this irọ́. So, ni mo fẹ́ Kúrútùbí ló ní wá sọ fún yín lénìí. Kúrútùbí ló ní wá ẹ̀yin tẹ́tí tó irọ́ ti sú yín ẹ fẹ́ gbọ́rọ̀ mọ́ àwọn àfáà yìí ti parọ́ ó ti sú yín ṣe fẹ́ gbọ́ Kúrútùbí ní kí n fún yín ní mẹ́sẹ̀jì ó ní kí n wọ́nù yín pé ẹ má tẹ́tí gbọ́ àwọn àfáà ilé olódo ni wọ́n mọ̀ kẹ́kẹ́ tó ń sọ o Kúrútùbí ló rán mi sí yín kí ló sọ Kúrútùbí sọ lábẹ́ váàsì yìí so torí váàsì tó máa lọ lakum dinukum waliya din ẹ̀sìn ti yín fún yín ẹ̀sìn tèmi fèmí so Islam accept religious tolerance so kọ́níkálùkù máa ṣe tiẹ̀ Muhammadu Allah ti sọ wípé ẹ̀sìn ti yín fún yín ẹ̀sìn tèmi fèmí tú ẹ̀ wọ́n ti yẹ ń gógó bọ̀bọ̀ Kúrútùbí ní jíṣẹ́ fún ẹ ní pé ṣẹ́rí qawluhu ta'ala ọ̀rọ̀ tí Allah sọ yìí lakum dinukum waliya din ẹ̀sìn ti yín fún yín ẹ̀sìn tèmi fún mi fihi ma'na tahdid ìtumọ̀ pé kí yẹn kan máa dẹ́rù bá ní ló wà ń bẹ̀ ìtumọ̀ dẹ́rù bá ní wà ń bẹ̀ ṣẹ̀gẹ́ ó dàbí kí ẹ sọ fún ọmọ tó pé kàwé ẹ tó bá wẹ̀ má kàwé ẹ tó bá wẹ̀ kó kàwé ẹ yàtọ̀ sáà nǹkan tẹ́ ẹ sọ fún kọ́ ni pé kó mú ìtò wù bẹ̀ nǹkan tẹ́ ẹ sọ fún actually ni pé kó kàwé ẹ so ẹ kàn ń dẹ́rù bá ní wa huwa ka qawlihi ta'ala ó dàbí ọ̀rọ̀ tí Allah sọ ní wípé lana a'maluna wa lakum a'malukum ẹ̀yin níṣẹ́ tiwa àwa náà níṣẹ́ tiwa ẹ̀yin níṣẹ́ tiyín àwa náà níṣẹ́ tiwa bla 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 ayé ó ní nǹkan tí Allah gbà lérò bẹ́ẹ̀ ni pé ayé in raditum bi dinikum tó bá yẹ sí pé ẹ yọ́nú sẹ́yìn ẹ̀sìn yìí ò tẹ yọ́nú sẹ́sìn ìfàkọ̀dọ̀rọ̀ bí iná bìdìdì náà àwọn náà yọ́nú sẹ́sìn tiwa náà tó bá yẹ pẹ́sìn tiyín ló jọ yín lójú ẹ̀sìn tiwa náà tiwa lójú ẹ understand so àwa nífẹ̀ẹ́ sí táwa náà ṣe tẹ́yìn náà bá sọ pé nífẹ̀ẹ́ sí tí ẹ̀yin náà ṣe ìtumọ̀ ẹ̀nìyẹn so ó ní wa kana dhalika qabla al-amri bil qital Al-Qurtubi Biligi sọ fún yín wípé ọ̀rọ̀ tá la sọ yìí kálà tún pàṣẹ pé ẹ lọ bá tiwọn jẹ́ ni o kálà tún pàṣẹ wípé ẹ lọ máa yẹn mútu wọn ni o kálà tún pàṣẹ wípé ẹ lọ máa bá wọn jà ni o nílùú ẹ lọ máa yalù wọn ẹ lọ máa kó wọn lẹ́rú ẹ fi force Islam lé wọn lórí kálà tó pàṣẹ ẹni o Al-Qurtubi ló ń jíṣẹ́ fún yín báyọ̀ ẹ má jẹ́ kán tàn yín o ìgbà tó láti sọ yẹn tẹ́lẹ̀ ó ní fanusi kọ́bi aya ti save alápadà wá parẹ́ pẹ̀lú aya save aya ìdà náà pè ní save fanusi kọ́bi aya ti save aláwa parẹ́ pẹ̀lú àwọn aya ìdà tó wà lọ́kùnrin àgbẹ̀ bá tí wọ́n jẹ́ ẹgbó ẹrú wọn ẹ̀sùn wọn ẹ̀ṣẹ̀ gbogbo ṣẹ́gẹ́t Kúrútùbí ló ní kí n ṣe kí ni kò ló ní kí n sọ fún yín bẹ́ẹ̀ wákìlà Kúrútùbí ní àwọn kan tiẹ̀ sọ nínú àwọn àfáà wa Kúrútùbí ló ń sọ yẹn àwọn kan tiẹ̀ tún sọ nínú àwọn olùmọ̀ wípé as-suratu kulluha mansukha gbogbo súrà yẹn pátápátá láti parẹ́ Suratul Kafirun yẹn gbogbo súrà yẹn gbogbo tí ń jẹ́ súrà yẹn pọ̀ látòkèdè aláàtẹ̀ ti parẹ́ aláàkó wúlò máa aláòdó mọ́ religious tolerance báwo ló akànfi yẹn ti onírísì tàbí sọ àyà yẹn ni ẹ má gbọ́ o ti àwọn èèyàn wá ti ń gbọ́ o wọ́n ti ń tàn wọ́n o ti wọ́n ti ń tàn Allah wọ́n ti ń tàn wọ́n o ẹ̀yin èèyàn Kúrútùbí ló ní máa jíṣẹ́ fún yín báyìí o ẹ má gbẹ̀tàn jẹ́ o ẹ understand so gbogbo ẹ̀ ló ti parẹ́ so wàkìlà ó láwọn kan tiẹ̀ sọ pé màá ló sì kàn mí nìha ṣé ìhun wọn pa kankan rẹ̀ ń bẹ̀ náà ó ti lè anaha khabar nítorí pé information lásán ni and that is true méjì ló pín sí ọ̀rọ̀ ti yanjú méjì ni ìdí tà kó jẹ́ sí pé nǹkan tó ń sọ chari ní pé ẹ̀tẹ́bálẹ̀ ẹ máa ṣe sí tí ẹ máa ṣe tiwa náà ká máa gbé in peace you understand so tó bá yẹ sí pé túmọ̀ yẹn ni Allah ti parẹ́ bí aya ti ṣe pẹ̀lú àwọn aya ìdà Kúrútùbí ló ń sọ bẹ́ẹ̀
so tàbí kẹ̀ kó dẹ̀jẹ́ sí pé ìtumọ̀ ẹ̀ ni pé ó kàn fún wa ní information pé ẹ̀ ń ṣẹ́ sí ti yín àwa náà ṣe tiwa and that is clear obvious nígbà tí ọkọ sọ̀rọ̀ pé ìwọ níṣẹ́ tó ń ṣe mí náà níṣẹ́ tí mò ń ṣe kò túmọ̀ sí wípé kò wù mí kó wá ṣiṣẹ́ tèmi tàbí mi ò máa sọ pé kó wá ṣiṣẹ́ tèmi oníṣẹ́ tó ń ṣe mí náà níṣẹ́ tí mi ṣe so it's just about ìró lásán ni pé àwọn Muhammadu lẹ́sìn tiẹ̀ àwọn èèyàn náà lẹ́sìn tiwọn so kò tiẹ̀ ní ṣe pẹ̀lú wípé religious tolerance rárá I understand so kò jẹ́ bí ó ṣe jẹ́ so Ganurudeen Kafayatudeen Walimatudeen Mumurudeen náà mọ́jọ́ tẹ̀ mọ́ ọtí so àwọn àfa àwọn ọ̀nà ṣe kìnnì àwọn náà sọ̀rọ̀ ẹ jẹ́ ká tún máa rí ra ní inú fídíò yìí. kí n fi ṣe example nígbà tí èmi gba Islam níbo ni mo ti ráyè láti máa ka Quran láti A to Z ibo ni mo ti ráyè láti máa kà yàtọ̀ sí wípé kó ka Suratu Fatiha kó ka Kurisiu kó ka kúrú aláwọ̀ kúrú àwùsù kúrú àwùsù bírọ́bì nas kúrú àwùsù bírọ́bì falak àti àwọn short wọ̀nyẹn ló bá tán àti nǹkan tó fẹ́ fi kírun nǹkan tó ṣẹlẹ̀ sí àwa ní àkókò yìí díẹ̀ ló fi yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ancestors wa ń gbà yìí bá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sẹ́ ó ti ṣẹlẹ̀ rí ní ìlú òyìnbó tá a wà nínú ẹ̀ yìí tán dẹ̀ rí ọ̀nà àbáyọ kò sí ènìyàn tá a bá bí nínú obìnrin tó ń gbọ́ kò sí gbogbo ẹni tó ń gbọ́ nǹkan tí arákùnrin yìí tó sọ yìí tí ò ní ronú lẹ́ẹ̀mejì sí nǹkan tí àwọn tó ń pera wọn ní Boko Haram tó ń ṣe. Ẹ jẹ́ kí nǹkan tí arákùnrin yìí nǹkan tí ó tó sọ lọ́rọ̀ ká wá lọ gbé nǹkan tí àwa dúró lé lórí wípé bèbí ti ṣe kí ni bèbí ti ṣẹ́jú ẹ máa bá mi ká lọ. ẹ̀yin tẹ́ kàn mọ́ pariwo àníbí ò sọ pé kán pààyàn ẹ̀yin ibò tẹ́mi àlọ́ wa kó gbẹ̀ wọ ẹ̀sìn Ọlọ́run bá mọ̀ ju gbogbo yín lọ ẹ̀mọ ẹ̀yọ́ta ní ìsìn báyìí alánàbí ń sọ wípé ànábì sọ àwọn èèyàn mẹ́rin lọ́kùnrin pé tẹ́ ẹ bá ti rí wọn ẹ pa wọn o àti obìnrin méjì tó nà mọ́ bú ànábì ẹ pa ó wá dákọ̀ wọn. ẹ̀yin tẹ́ kàn mọ́ pariwo àníbí ò sọ pé kán pààyàn ẹ̀yin ibò tẹ́mi àlọ́ wa kó gbẹ̀ wọ ẹ̀sìn Ọlọ́run bá mọ̀ ju gbogbo yín lọ ẹ̀mọ ẹ̀yọ́ta ní ìsìn báyìí alánàbí ń sọ wípé ànábì sọ àwọn èèyàn mẹ́rin lọ́kùnrin pé tẹ́ ẹ bá ti rí wọn ẹ pa wọn o àti obìnrin méjì tó nà mọ́ bú ànábì ẹ pa ó wá dákọ̀ wọn. ṣùgbọ́n Abdullahi ibn Sarh òun tètè gbọ́n ó lọ bá Usman tó dúpọ̀ ọmọ ìyá rẹ̀ wọ́n jọ mú papọ̀ ni òun ló fi ṣe kí ni o òun lòun fi ṣe alámóríbọ́ òun ló fi ráyè móríbọ́ òun ló fi ráyè ṣe kí ni o òun ló fi ráyè láti mú orí bọ́ òun náà bá forí kó òun náà bá ṣe kí ni o òun náà kò bá fi orí kó gbogbo mo nílùú tí wàá lọ ka tiwọn ẹ̀yin jẹmọ́ ẹjọ́ sí tí mo ṣàlàyé sóyé àbí òye sóyé ó sọ pé ẹ wò ẹ mọ́ àdì owó mọ́ ó tàn kò lè rí ẹ mọ́ wùlẹ̀ àdì owó mọ́ ẹ mọ́ jà fi dìsáàtì prógrámù kò lè rí òun tàn ò lè ṣe kí ni òun tàn kò lè rí ó ní amana Rasulullahi sallallahu alayhi wa sallam an-nasa ànábì ti fáwọn èèyàn wípé ẹ̀yin èèyàn kò sí ìfòyà fún yín kò sí bẹ̀rù fún yín ànábì ti sọ bẹ́ẹ̀ ó yẹ kí n ṣàlàyé kí ni ìtumọ̀ yẹn ibo ló gbà wá kí ló fà á ọ̀rọ̀ Abu Sufyan náà wà bẹ́ẹ̀ nǹkan kan ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ àti ìlọbẹ̀ púpọ̀ jù. àwọn ni ìlà arba'ata nafarin ìlà arba'ata nafarin
àyàfi sẹ́ẹ̀tì àwọn èèyàn mẹ́rin kan wàmúrọ̀ àtẹ́yìnì àtọ̀ obìnrin méjì wàsámàhún ànàbí sì dákọ̀ wọn wàbẹ̀nu àbí saruhin àti ibnu àbí saruhin ìyẹn tí ń bá nàbí ikọ̀ wáyìí tó fi ìsìláàmù lẹ̀ ní tẹ́lẹ̀ fi móríbọ́nù àdísì yìí òun ní kẹ́ ẹ dákọ̀ ẹlòmíì tẹ́ bá tún wá dákọ̀ ẹlòmíì á wà sọ pé bó lẹ sọ fẹ́ sàlàyé àdísì eléyìí ànàbí wàá dákọ̀ àwọn tí mo sọ yìí ànàbí sọ pé tẹ́ ẹ bá ti rí wọn ẹ pa wọn ti wọn. àdísì yìí méjì ló dúró fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ṣèbọ̀ bú ànábì ọ̀dẹ̀ sọ pé kẹ́ pààyàn wọ́n wá bú ànábì ilé Haúsá wá sọ pé kẹ́ lọ pa ẹ̀ wọ́n sọ pé tán sọ ò dáa àdísì yìí nìsín báyìí ó ń dúró fún àwọn tó ń bú ànábì tẹ́ ẹ bá ti rí wọn ẹ pa wọn kódà ànábì sọ pé kẹ́ pa wọn kan kódà tí wọ́n bá sọ Kàábà ẹ pa ẹ̀yin ò mẹ́sìn yín ni ẹ fẹ́ jẹ́sìn yín ó lè bá àfọ́ ìlójú àwọn èèyàn kí ló kẹwàá àti kẹ́sìn ò fọ́ ìlójú àwọn èèyàn Ọlọ́run wí ànábì wí ti tó mi ẹni tí ó gbà ó gbà bẹ́ẹ̀ kún ẹ̀sìn lọ dájú bẹ́ẹ̀ lọ ẹni tí ò ní ṣe mọ́ dára ẹ̀ láàmú ìfẹ́ ẹ̀sìn kọ́ ló ní wọ́n ní dọ̀ láàmú kó gbójú ọ̀tún gbójú sọ̀run bí gbójú sọ̀run mọ́nà ká yìí kí ni ṣe ọ́ wá yìí ẹ̀sìn wo ló di ọ́ lógún ìyún ní ìfẹ́ ẹ̀sìn sí mo ní ìfẹ́ ẹ̀sìn wo ló ní. ànábì wa sọ wípé wàsàmáhùn nínú àwọn tánàbì wa dákọ lọ́jọ́ náà lọ́hùn tí ẹni tí mo dìrù sọ pé ànábì ò sọ pé kán pa ànábì ní tán bá ti rí kí wọ́n pa ni lẹ́yìn kó fi ìsìláàmù lẹ́yìn tó mọ́ bú ànábì ní tí wọ́n bá ti rí kí wọ́n pa ni sallallahu alayhi wa sallam ní tẹ́ ẹ bá ti rí ẹ pa kọ́lá wà á mọ̀ ibnu àbí saruhin ẹ wá rí ibnu àbí saruhin tí mo dìrù sọ pé ó sì padà gba ìsìláàmù padà mùdírù ẹ̀ tẹ́pà ànábì ti pléèsì kí wọ́n palẹ̀ lórí ẹ mọ̀ tó ṣe ni kó tó lè jẹ́ kó padà gba ìsìláàmù padà ó ní tó ṣe kó tó wọnú ìsìláàmù padà kéèké ṣe pé tánàbì ní kẹpa ó kàn lọ wọnú ìsìláàmù o ẹ mọ̀ gbọ́ wà á mọ ibnu àbí saruhin ẹ rí ibnu àbí saruhin tiẹ̀ fa inna wùtá bá a inda Usman bun Affan Usman bun Affan radiyallahu ta'ala anhu khalifa ẹlẹ́ẹ̀kẹta òun ló lọ sáré bá Usman pé Usman wà lọ bá ń bẹ ànábì o kán mọ́ bá pa mí o ó lọ sáré bá Usman ní ọkàn èyí kan ẹsẹ̀ wá sọ Islam dẹ̀ sí yẹpẹrẹ kan tẹ́nì kó kàn kún bẹ́ẹ̀ tó lóun padà bọ̀ wájọ́ mi irọ́ ó ní iyejọ́ tí wọ́n fi fún pé sọ ma tọrọ túbá sọpọ́ dájú ni wá Ọlọ́run ọba àtànábì ló ń bú tó bá mọ̀ èmi kọ́ mo lẹ̀sìn Ọlọ́run ọba àtànábì ló ní ṣùgbọ́n aláyè sì ń bọ́ lórí ẹ̀ dáadáa tí ó yé yín kò yé yín ni ẹ wá ń ta àwọn èèyàn gba ẹ̀sìn tí wọ́n tẹ̀sìn pààyàn kí ni ẹ̀sìn gẹ̀yẹ̀yẹ̀yẹ̀ ìwọ ló lẹ̀sìn ní àbọ̀ náà ṣé kò tako làákà ìkan sọ pé ká na obìnrin kò tako làákà ìtì ẹ ṣé ó wà takọ náà pé ní ká na obìnrin ni ṣé ó takọ náà wà lórí ẹ̀ ni èyí tí mo ṣe àdírẹ́sì yìí ẹ̀ tó bá fẹ́ sọ tí ò bá ti lè mú ẹ̀rí wá kó mọ́ kàn mọ́ rojọ́ pé ó ń yà mẹ́ta ó wá bú mùdírù mo ti kún lẹ́vù yẹn mo ti kún lẹ́vù yẹn ẹ̀kẹ́lẹ́ mọ́ fi táìmù wa ṣòfò kó kàn rò pé tí má ti sọ̀rọ̀ ìwọ ní mẹ́rin kó kàn mọ́ bú mi mọ́ rojọ́ èmi náà tó wá jáde sí ọ èmi àti ẹ̀kọ́ mo ti kún lẹ́vù yẹn gbàgbé. Ibn Abi Saruhi ó ní falamma da'a Rasulullah sallallahu alayhi wa sallam an-nasa ìgbà táwọn bí wá sọ wípé káwọn èèyàn kí wọ́n mọ̀ sí báyà ànábì máa tẹ́wọ́ lẹ́ máa gbọ́ lórí wa ànábì sallam ja'a bihi hatta jẹ̀sìmọ̀ ẹ̀yin wá dé lónìí pẹ̀lú ìròrí àwọn mustashirikun ìròrí àwọn tó ti kọ́wọ́ bọpọlọ yín ẹ wá fẹ́ ká yóò mọ̀ rírì pé ẹ̀sìn pààyànwó lẹ́ ń gbé wá ẹ̀sìn pààyànwó èèyàn bú ànábì ẹnìkan pa èèyàn ṣe kíní kan ẹ fẹ́ jẹ́ kẹ́sìn yóò lè bá a dá lójú àwọn òyìnbó ṣé òyìnbó lẹ́yìn sẹ́sìn ti yín fún ni ìtò súnmọ́ débi tán sọ yìí rè o wípé kẹ̀sìn wọ́n wà dàbí ẹ̀sìn pààyàn kí n ti yín sẹ́yìn lẹ́lẹ́sìn ni ọlọ́run ọba ló lẹ́sìn ó sì fi rán ànábì dẹ̀ sọ wípé ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀ kí wọ́n pa á ó sì làlàyé kò yé yín ni ẹ wá máyà Kùránì la ikraha fi dini wọn la ikraha fi dini ó lọ pẹ̀lú ẹni tí ò tí ì gba ìsìláàmù tẹ́lẹ̀ kèfèrí náà ń sọ kèfèrí náà sì rè ó níbi tí ó máa wà ní kọ́ndíṣàn tó bá ń gbé ní
abẹ́ ìdájọ́ tó bá ń gbé ní abẹ́ ìlú tí mùsùlùmí ń darí ẹ̀ ṣùgbọ́n yìí fẹ́ jáyé ó mọ rírì pé ẹ̀sà fún fàbáyáhù ba'da salas lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta yẹn lànà ẹsẹ̀ wá jẹ́ kó ṣe báyà fún thumma aqbala ala ashabi ànábì ẹsẹ̀ wá kọjú sáwọn sàbẹ̀ ẹ mọ́ gbọ́ tánà mùdírò kàtọ́ ànábì àkọjú sáwọn sàbẹ̀ wípé ama kana fikum rajulun rashid ṣé ẹ understand tí mo ń sọ fẹ́yìn sàbẹ̀ ni ṣé kò sẹ́ni kankan nu yí yakumu ila hadha tí ó tètè lọ bá Abdullahi ibn Sa'd ibn Abi Saruhi haisu ra'ani kafaftu yadi an bay'atihi fayaqtuluhu nígbà tẹ́ rí pé mi tètè fẹ́ ṣe báyà fún ó yẹ kẹ́ tètè pa gbogbo gbà Ànábì ó sì tún fẹ́ kan pa torí pé lẹ́yìn kó fi Islam lẹ́ ó tún bú Ànábì ṣùgbọ́n tánàbí bá ti lè ṣe báyà fún kò sí nǹkan kan mọ́ ó ti di mùsùlùmí nù Ànábì ti forí jì nù Ànábì tó wọ́n sọ fáwọn sàbẹ́ wíkẹ́ ẹgbẹ́ sí àwọn kẹ́rì sí báyìí èébú tó ń bẹ́ẹ̀ tọ́lù jù pé ó tó bú Ànábì ẹ̀yin ṣe ń takò pé ẹni tó bá bú Ànábì Ànábì ò sọ wípé kí wọ́n pa sẹ́rí ẹni tó bá bú Ànábì tánàbì ní kí wọ́n pa mọ́ pọ̀ gan tí màmá kó ẹ̀rí wá fún yín ẹ̀rí tó pọ̀ bàjẹ́ láwọn àdìsẹ́ yìí kò lè takò tẹ́ ẹ dẹ́nu mú wátọ̀ mọ́ Málíkì táwọn èèyàn bá ti bú Ànábì bá àwọn sàbí wọ́n tún máa fi gba okùn ni pé ìwọ́n bú Ànábì àwọn alápọ̀ dànù kèérí ṣe pé wọ́n pa torí Ànábì gangan bí ó ṣe torí ẹ̀sìn torí pé Ànábì wa Muhammad símbọ̀ nífẹ̀ẹ́ sìn wa ní tí òye yín ni òye yín Ànábì wọn sọ wípé àmọ́ kana fikum rajulun rashid ṣé kò sẹ́ni tó yẹ kó ti gbọ́ mi yé ẹni tó ṣe wípé yakumu ila hadha tí ó tètè lọ bá Abdullahi ibn Sa'd ibn Abi Saruhi haisu ra'ani nígbà tẹ́ ti rí wípé mi ò tètè ṣe báyà fún tí mo kàn ń wò tí mò ń gbójú tí mò ń wò tí mò ń gbójú haisu ra'ani kafaftu yadi an bay'atihi fayaqtuluhu tẹ́ni yóò tètè pa torí pé kí ni tí n kò bá tí ì ṣe báyà tán bá fi pa tí kò bá ti ṣe kí ni o tí kò bá tí ì ṣe báyà tí wọ́n bá fi pa kí ló ṣe bá ní sàdébí ò ti gba títúbà rẹ̀ nìyẹn àlàyé wà lórí àdìsí yìí o tí wọ́n padà sàrè lọ́jọ́ mi tó náà fà kan sọ wípé torí pẹ́sẹ̀ méjì ló ṣẹ̀ ẹ̀ṣẹ̀ alákọ̀ọ́kọ́ ni wípé ibù tó bá ṣe báyà gan fún Ànábì sàlá ó sì lẹ́tọ̀ọ́ kí wọ́n tún pa torí pé tó ń bú Ànábì náà ẹ tó bá sì ń bú Ànábì tọrọ tiẹ̀ ṣe pé yóò tọrọ túbá o irọ́ o ọ̀rọ̀ pọ̀ ní ẹ̀sìn wa kọjá kí wọ́n kàn mọ̀ rò pé ṣé kò wà ní dàbí kọ́ ní kí wọ́n pààyàn báyà ẹ̀jẹ̀ sáàmù jẹ̀jẹ̀ lọ ìkan sọ pé àbú Ibn Taymiyyah onírò sọ pé kí wọ́n pààyàn ṣe Ibn Taymiyyah gangan ti bígbà tán pàdé ìṣẹ̀lẹ̀ ilẹ̀ ni Ibn Taymiyyah gangan ṣé Ibn Taymiyyah ló ṣe ilé àbánú sọ̀sánná ẹ wá mọ̀ gbọ́ o ẹ mọ̀ gbọ́ nǹkan tí àwọn sàbẹ́ tẹ́ wá sọ fún Ànábì o ẹ wá sọ wípé àfàkọ́ọ̀lù mọ̀ nadri ya Rasulullah ma fi nafsika Ànábì àmọ́ nǹkan tí ń bẹ lọ́kàn rẹ̀ ala àwòmáta ilẹ̀ iná bí àìníkà ó wá ti fún wa lójú àdìsí Ànábì máa dùn tẹ́mi máa ń kà eléyìí èso kébúrà ń gbègbè Boko Haram ni wọ́n àwọn èsì Boko Haram wọ́n láìkí kán mọ́ rẹ́jẹ̀ ní irọ́ torí pé kí sì ló fà ní wípé àwa ń tiwa Ọlọ́run sọ Ànábì sọ sẹ̀mí iná wà tọ́rọ́ la fi ń ṣe Ọlọ́run sọ Ànábì sàwé sọ pé bó ni ó ṣe wáyé lọ́dún òyìnbó kan wá gbọ́ pé nìkan tó ṣe kinní kan wọn ní kan pa torí gbogbo Ànábì bó ni ó ṣe wáyé lọ́dọ̀ kinní kan wọn wá sọ pé èmi ò fi yún ṣẹ̀sìn tèmi àwọn ò fi yún ṣẹ̀sìn tiwa torí ẹ̀ ló jẹ́ pé bá a ṣe ń ka tó ń dùn mọ́ wa ni ìwọ ni wọ́n pariwo kí pé ẹ̀sìn táwọn eléyìí ń ṣe ò dáa ìjọ tá a ti ń sọ sáwọn èèyàn ṣe Islam ni kẹ́ tó bí èmi kọ́nà sí Islam ní àdìsí wo ló wà pa àdìsí rẹ̀ lónìí tẹkàn fẹ́ dà nǹkan rú tẹ̀ mọ́ tẹ̀ ń ṣe ẹ àwọn gbọ́ o àwọn sàbẹ̀ sọ wípé ya Rasulullah ala àwòmáta ilé iná bí àìníkà ó bá ti fún wa ní sáì pẹ̀lú jù ọ̀dá àdúgbà sọ pé innahu la yanbaghi li nabiyyin an takuna lahu kha'inatul a'yun ẹ̀gbọ́dì sí ọlọ́ọ̀bá lèmi àwọn ìsẹ̀jẹ́ ẹ̀sẹ̀ mọ́ fún yàn lójú ẹ̀ sallallahu alayhi wa sallam tó ń ti bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ méjì ló dáràn ẹ̀ṣẹ̀ kan lè tí mo kàn náà dí sí Ibn Abbas yẹn wípé inú àwọn sọ wípé ó fi Islam rabbil alamin.
Alhamdulillah. Woi gue tadi. Angga. Belum dekat aja nah. Aha, lidung. Ni wale, ni kada ala. Dul karena ya mat. Oh akbar. The Italian Prime Minister Giorgia Meloni has deported this imam who has lived in Italy for over 30 years. A Pakistani imam in Italy preached that Muslims must fight infidels or suffer catastrophic consequences. The next day, Prime Minister Giorgia Meloni called for his deportation despite him living in Italy for 30 years, and the Italians are in full support of this. They are backing her so boldly, saying that she did the right thing. How can you, an Islamic imam, calling for people to take away infidels in another person's country? What does that even mean? You want to bring what is happening in your country, what you are running away from, into Italy, and she ordered for his immediate deportation. He did not spend the night in that country. They deported him. They arrested him immediately. Anybody who speaks of other religions as infidels in Italy will face immediate deportation. This is so. Mo rò pé gbogbo wa pátápátá láti wò, láti rí, láti gbọ́. Ojú wo lẹ fi wò? Àní tí àwọn ẹni yìí ṣẹ̀, tí ààyè bá gba tápà, wọ́n máa kọ́lé ìgànnà. Allah kò ń ṣe Elédùmarè. Allah ò kì í ṣe Ọlọ́run. A sìn Ọlọ́run kan náà. Torí wípé Ọlọ́run Elédùmarè titi wa kò lè sọ wípé kán lọ pa ẹni tí ò bá sin òun, tàbí nǹkan tóun dá sí orí ilẹ̀ wa. Bóun ṣe sọ wípé agbára ó wà ní ara èṣù láàlú o, Ògún o. The same thing, orúkọ ni, bẹ́ẹ̀ náà ni ó ṣe jẹ́ pẹ̀lú Jesus Christ àti ànábì títí wá gbọ́n tó tún ju tiwọn lọ. Torí Ògún, aríṣẹ́ ribiribi tí Ògún ṣe ní ilẹ̀ kóòtù òjíire. Mi ò ríṣẹ́ ribiribi tí Àláù tó ṣe nílẹ̀ kóòtù òjíire. Nǹkan tí Àláù ṣe nílẹ̀ Sáúdí, òun ni ọmọ Sáúdí máa rí ló máa sọ. Àìmọye ẹni tí ò rí ọmọ bí rárá tó béèrè ọmọ bí ìgbà tó lọ béèrè ọmọ lọ́wọ́ Jésù kó fún un lọ́mọ, tó lọ béèrè ọmọ ní Káàbà tó fi wá pèsè ọmọ fún. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú Ògún, Ọya ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká kọ́là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà sí lára. Ó ti dé ojú ẹ̀ báyìí láti sọ ojú abẹ́ǹkò. Yes, ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ tó kì í ṣe ọmọ àlè, wàá mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ ìjà, bí òun ṣe wípé ká ní ìtúsílẹ̀ ọkàn, ká ní ìtúsílẹ̀ ọpọlọ. Èyí tá a ṣe ẹrú ní ọ́ndà àwọn kan ó ti tó. Gbogbo ìgbà ni mo máa ń sọ, àní nínú ìdè tá a wà yìí, òyìnbó ti wà ń bẹ̀rẹ̀, wọ́n gbara wọn sílẹ̀ ni. Àsìkò ti tó fún àwa náà láti gbara wa sílẹ̀. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, èmi ò ní sọ ju báyìí lọ. Ẹ tún máa tẹ̀lé mi. Kò ń ṣe apá kejì, ní apá ibi tó pọ̀ rẹpẹtẹ nínú ìrìn àjò tá a wà nínú ẹ̀ yìí. Mo dẹ̀ ń sọ ní gbogbo ìgbà tí mò ń tún sọ wípé àwọn èèyàn jáde, wọ́n ń sọ wípé àwọn dúpẹ́, àwọn rí ìtúsílẹ̀ gẹ́gẹ́ bí irú àwa yìí náà.
bá a ṣe lè sọ wípé a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè a rí ìtúsílẹ̀. Elédùmarè kò ń ṣe Àláwù. Àláwù tí wà nìkan lọ pààyàn o. Àláwù ti Elédùmarè títí wa kò ní kán pààyàn o. Wọ́n ní ẹni tí ànábì ní kán pa, Àláwù ló gbà ní ẹnu ẹ̀. Kò síbì kankan tí Ògún ti sọ wípé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ó yẹ káwọn tí wọ́n jẹ́ ọmọ ìdílé Ògún, ọmọ ìdílé Ọya, wọ́n sì fi àwọn èèyàn irú ọdún tán lọ ṣe ní Ọ̀ṣun Òṣogbo yẹn. Níṣe ló yẹ kán sọ wípé wọ́n ti wá èèyàn bíi 20 wọ́n ti wá wọn tì. Ọdọọdún dẹ̀ ló ń ṣe, àwọn èèyàn ń wábẹ̀ láti wá gbégbá ọpẹ́ ni. Ẹ jẹ́ kí n gbé ìyá wa yìí wá. Àwọn tí wọ́n ti lọ bẹ̀rí tán ti gbégbá ọpẹ́, kẹgbọ́n nǹkan tán sọ. Bó ni kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú Òṣogbo yàtọ̀ sí pé bẹ́ẹ̀ lẹ dàgbà sí? Mo rí pé òun gan ló ní ipa púpọ̀ tó kó nínú ìbẹ̀rẹ̀ iṣẹ́ yín nǹkan kan, àti pé pẹ̀lú Ọ̀ṣun fúnra rẹ̀, kí ni ẹ lè bá wa pín láàrin wọn? Ọ̀ṣun gangan fúnra ara ẹ̀ ló sọ mí di nǹkan tó mo dà lẹ́nu. Ìyẹn Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀. Ọ̀ṣun olóyè ayò. So ìgbà tí mo dé Òṣogbo, gbogbo àwọn èèyàn máa ń sọ pé ibì kan wà o, odò kan wà o tó ń fúnyàn níre o. Mo bá ní kí wọ́n mú mi lọ bẹ̀. Ìgbà tí wọ́n máa mú mi dé Ọ̀ṣun, èmi náà wá ń sọ fún Ọ̀ṣun pé mo wá s'Òṣogbo pẹ̀lú one shilling sílé kan. Mo ní Ọ̀ṣun tó bá lè sọ mí di ńlá, màá máa sọ̀rọ̀ orúkọ ẹ̀ káàkiri gbogbo àgbáyé. Mi ì ní nǹkan tí mo fẹ́ fún ẹ o, ṣùgbọ́n màá mú ẹyin sísì ni wọ́n ń tẹ ẹyin ẹdìyẹ ń gbà yìí. Mo ní màá mú ẹyin kan wá, màá wá fún ẹ o. So mo wá sọ fún odò fúnra mi. Ìgbà tí mo wá máa fi lọ ìlú òyìnbó àkọ́kọ́ tí mo dé, mo mú ẹyin yẹn mo lọ fún àwọn tí ń bọ Ọ̀ṣun. Mo wá ní ẹ̀jẹ̀ tí mo jẹ́ nì. Wọ́n bá ní wọ́n ṣàdúrà sí i. Wọ́n bá ní kí n máa lọ. Mo tún wá padà lọ s'Ọ̀ṣun. Mo ní Ọ̀ṣun mo fẹ́ lọ ìrìn àjò tí mo fẹ́ lọ yìí, mi ní kọ́bọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin Ọ̀ṣun ẹ bá mi wá èèyàn tí ó gbé mi lọ. Torí iṣẹ́ ọnà tí mo ń ṣe, àwọn èèyàn mi ti ń lọ ìrìn àjò, ṣùgbọ́n nínú àwọn ọkùnrin ló lọ, kò tí ì sóbìnrin tó lọ. So mo bá padà lọ. Mo ní Ọ̀ṣun tó bá lè jẹ́ kí n rìnrìn àjò, màá mú sílé 3 wá, 3 shillings. Mo ní màá mú wá tí n bá ti lọ ìrìn àjò yẹn, tí n bá ti dé màá mú wá, màá wá dà sí odò fúnra mi. So nígbà tí ìrìn àjò àkọ́kọ́ tó fẹ́ ṣẹlẹ̀ ní 1972. Títorí ẹ̀ wọ́n kẹ́ran mérò ni o, wọ́n wá gbá wa ni o. Bèbí ti ṣẹ́jú o, ọmọ kóòtù òjíire. Tá bá mọ̀ pé a fẹ́ kúrò nínú oko ẹrú, àfi ká kọ́kọ́ gbára wa sílẹ̀ nínú oko ẹrú ọpọlọ tán de ọ̀tá wa mọ́ yìí. Àkókò ti tó o, a máa jíra wa lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ má gbàgbé láti bá wa share ètò yìí. Ẹ má gbàgbé láti bá wa subscribe. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa like. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, mo kí yín wípé ẹ káàbọ̀ síbi tí a ti ń bára wa sọ̀rọ̀. Báwo la fẹ́ kúrò nínú oko ẹrú? Ojú òní tiwa. God bless you. One love. Bye for now.